Yoruba alphabet. Alphabet èdè Yorùbá. A. Ajá. B. Bàtà. D. Dòjé. E. Ejò. Ẹ. Ẹyẹ. F. Fìlà. G. Gèlè. B. Gbàgùdá. I. Haúsá. I. Igi. J. Jagunjagun. K. Kìnìún. L. Labalábá. M. Màálù. N. Nàìjíríà. O. Ògòǹgò. Ọ. Ọ̀gẹ̀dẹ̀. P. Pẹ́pẹ́yẹ. R. Ràkúnmí. S. Sálúbàtà. Ṣ. Ṣíbí. T. Tafàtafà. U. Ukùkù. W. Wàrà. Y. Yànmùyánmú. Ẹ ṣé púpọ̀.